Lẹ́yìn tí a bá kọ orin tó wà ní page 49, a ó fi àyè sílẹ̀ fún ènìyàn mẹ́rin péré láti sọ ọ̀rọ̀ ẹ̀rí nípa bàbá wa, ẹnìkan láti inú ẹbí, pàápàá lọ́lá láti ọ̀dọ̀ àwọn ọmọ. Ẹnìkan láti inú ìjọ, ẹnìkan láti àárín àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́, ẹnìkan láti àárín àwọn ọmọ, ẹnìkan láti ọ̀dọ̀ ìjọ Ọlọ́run ẹnìkan láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún bàbá àti ẹnìkan láti àárín ìlú tàbí ní àdúgbò tí bàbá gbé ìbáà jẹ́ láti Ìbàdàn tàbí láti Ọ̀ṣun awúfà yìí sílẹ̀ fún wa lẹ́yìn tí a bá ti kọ orin yìí tán ìṣẹ́jú mẹ́ta mẹ́ta péré náà ni lórúkọ Jésù á dára fún wa mo ní yóò dára fún wa. Nítorí náà a ó farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí nípa bàbá ẹnìkan láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹnìkan láti inú ìlú bàbá dúró láàrin àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tàbí àwọn tí wọ́n jọ rìn. Bàbá jẹ́ olùfọkànsìn kí o mọ̀ wọ́n tó pọ̀ lọ títí torí pé a kéré nígbà tó ń wálé ṣùgbọ́n nígbà tí mo dé Agodi Methodist Church mo bá àwọn àti màmá pàdé ẹ̀rí pé wọ́n ní orúkọ tó dáa ní Agodi ìgbà tí wọ́n jẹ bàbá ìjọ àwọn tí mo rí níbẹ̀ ni pé máa ń pè wọ́n ní the manager of men. Bàbá is an embodiment of Methodism. Everything about him is Methodist. Bàbá believed in consultation. Nígbà tí bàbá mi máa travel, Bishop ní ká ṣí chọ́ọ̀chì wa yìí, wọ́n ní ẹ̀ka ṣí. Wọ́n wá sọ fún àlùfáà mú nígbà tí bàbá ìjọba ti sọ, ìlú la máa ṣe o. Bàbá ìjọ ní àti lè ṣí chọ́ọ̀chì, oríkẹ́ àṣẹ fẹ́ǹsì àti ìparí iṣẹ́. Kàtà àlùfáà sọ fún mi, mo nígbà tí bàbá ìjọba ìlà máa ṣe. Ẹ̀jẹ̀ àbùjọ̀kú láàrin sí church òun bàbá ìjọ sọ pé àti lè sí church àbùjọ̀kú ló ń gbà. Àwọn kan ní ìpínlẹ̀ nínú bàbá ni pé wọn kì í dédé dá nǹkan ṣe. tí ọ̀rọ̀ bá wà wọ́n á béèrè lọ́wọ́ àwọn èèyàn wọ́n á consult very well. Àwọn nǹkan tí èmi rí nìyẹn. Bàbá dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ olóòótọ́ tó jẹ́ olùfọkànsìn inú ìjọ lẹ́nu ìgbà tí wọ́n jẹ́ bàbá ìjọ yìí ìyípadà bá ìjọ wa púpọ̀ jù. Ní Christmas last year èmi ò mọ̀ pé wọ́n ní ṣe Christmas ní òde ẹ̀mọ́ ní sì pé wọ́n fi travel wo dìde nínú church. Ọ̀rọ̀ bàbá ìjọ ni mo sọ fún gbogbo ìjọ. Àwọn bàbá ìjọ tí à ń wò yìí mo ní èèyàn dáadáa ni àwọn tó bá wà ní church lọ́jọ́ Christmas. Èmi dẹ̀ ń sọ tèmi on 28 tí Bishop wà mẹ́ta ń ṣí Michel mo tún sọ the same thing. Àwọn bàbá is a manager of men and women. He knows how to go with people. Torí náà ẹ̀yin ọmọ ẹ darapọ̀ mọ́ wa láti ṣe ìjọ yìí o. On behalf of our people in diaspora, of which I'm one of them, we are on the platform, we are inviting you to join us. You will see the beautiful building in the church. It was built by those who are in diaspora. And some of them have not been in this town in the last 20 years. But they were sending money. And we built that house within 1.5 years. Baba knows about it. That was the beginning of the fence. Àwa tá a wà nínú ilé náà lè kọ́ fẹ́ǹsì. Ìgbà tó mú kí bàbá ló pilẹ̀ fẹ́ǹsì tá à ń kọ́ o. Àwọn ló sì dá owó tó pọ̀ jù ń bẹ̀. Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ o. Mo kí ẹkú ìrọ̀lẹ́ sà, ẹkú ìrọ̀lẹ́ mà. Mi ò mọ̀ bóyá mo lè sọ òyìnbó sà mi ò. I appreciate your coming, sir, and ma. Our dad is someone that I don't even know how to describe him. I can't describe him by words. Our father is someone that number one is a disciplinarian. I remember when I was young, our dad. You know, he can do anything. He will wake me up in the middle of the night and give me cake. And then I will be wondering, why is this dad so, you know, so difficult? But as I grew older, I discovered that, you know, our father was doing the right thing for us. Our father will not eat. Likewise, our mother, they will not eat. They will not do anything until they are paid for our school fees. And remember, they can do anything to make sure that we have education. And our parents would always tell us, the only legacy they can give to you as children is education. And, you know, we really appreciated him for that. And that is someone that loved Osu. We love Osu very much. In fact, it is because of him that we will say, I personally, because I can't remember when last I entered this town. Until he died. I've not been to this town in the last 25 years. And it is because of the story we keep hearing all over the place. And then, but our dad, in fact, when our dad was coming to Osu, we told him he should not come. That he's on his own. That what is he coming to do here? As far as we are concerned, this is not a place to come. But our dad gave us the impression, he talked us out of all that. It disabused our mind. And today, we are happy that all the stories we have been hearing, they are not true. And to the glory of God, whatever role we are able to play in our little way to the church, which our father has started something there, as a family, we will continue where it stopped. I remember also that they love Methodists so much. But when I was, you know, when I was about to create a path in the line of my own belief and faith, he insisted I should be a Methodist. And I told him, no, I will not be a Methodist. You know, he insisted. In fact, we fought over it for some time. You know, he said, no, Methodist is where his father was. I am here as your firstborn, I should be a Methodist. I said, well, salvation is personal, but I appreciate you, sir. Our presbyter has done so much since our dad departed. He has behaved to us like a father, like a, like a friend, like everything. He kept on telling us what our father did, what our father, and at some point we kept on wondering if it's like people even knew our father more than us, But in all this, we never expected that he would go now, because he was, at least throughout his life that I grew up to know him, I knew him to have been to first him for maybe, the time he died was the third time throughout his life. I've never seen him first him, and all of a sudden this happened, but we took it, we just accepted it that that is the way God has written it. So our dad is religious, he's, he's spiritual, he can pray, he can do everything. I don't even know what to say. He loves family, he loves the family. I know how much also he has done. It was at the time that he was about to die, he was thinking of how to reconcile, bring all the family together, bring us together with other people. Today I was greeting someone, he was greeting me, I was saying yes to him. I didn't even know he's someone I'm older than, as he said, but, whatever it is, wherever that has stopped, we will continue. I thank you, sir, for. Hallelujah. Thank you, hallelujah. Nígbà tí Jésù olùgbàlà tó ní Nathanaeli, ó ní Júù nínú ẹni tí kò sí ẹ̀tàn. Àwa tí a bá bàbá dáadáa, a rí pé bàbá òkè pọ̀rọ̀ tàbí a máa sọ. Hallelujah. Bàbá pọ́nbélé ló sọ̀rọ̀ yẹn lórúkọ Jésù Kristi. Èmi yàgò ẹ ó dàgbà ju bàbá lọ, bàbá ò kì í fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ wá sọ bó bá sì rí, bó bá dùn ọ́ o lè kí wọn, tó bá dẹ̀ tí ò bá dẹ̀ tẹ́ ọ lọ́rùn bàbá á tún kí ọ, wá tún pè ọ. We love him, it is well. A fẹ́ kí ẹnìkan láti àárín àwọn tí wọ́n jẹ́ àdúgbò tàbí láàrin àwọn ọ̀rẹ́. Go. Hallelujah. Ògo ni fún Ọlọ́run Olódùmarè tó pé tó ní àkókò tó fún ọ̀rẹ́ mi kó máa bọ̀. Iṣẹ́ tún sì wà ní ṣe ta ilé ìta yìí láyé, mo rò pé iṣẹ́ kan tún sì wà lọ́lọ́run fẹ́ pè sí mi. Eléyìí tí ọmọ mi sọ lẹ́ẹ̀kan pé kò sí ìkìlì ọjọ́ tí mo gbọ́ pé ọ̀rẹ́ mi jáde láyé, mo ní ṣe ó láksidẹ̀ntì torí kékeré báyìí láti jọ ṣe kékeré dìde. Mi ò dẹ̀ rí nígbà kókókó kò ló tuntun gbà wọ́n láti àárọ̀ dálẹ́. Kò dẹ̀ sí nǹkan tí ọmọdé ń ṣe. À ń sá káàkiri, à ń gbalé bìrà, à ń kúrò ní sùn, à ń lọ sóko, à ń lọ nítorí pé a fẹ́ lówó tiwa, a dẹ̀ ń struggle. Ìfá òkè stage kan táwọn dáa tẹ̀lé tó gbẹ̀gbọ́n níwájú wa bí wa lẹ́rìí pé ẹ̀yin ọmọ wọn ń lò lẹ́yìn ọmọ ilé ìròyìn. Torí aṣọ tábàlà máa ń dá owó rẹ́bì àlàfi dá ọ. Ṣùgbọ́n tá a bá ti dàpọ̀ ẹnikẹ́ni olùkọ́ bóyá ẹ̀rọ fún wa lówó bóyá ẹ̀rọ jí o bóyá ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Now, ògo ni fún Ọlọ́run Olódùmarè tí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ó tó àkókò lójú Ọlọ́run Olódùmarè láti pe Jìbàjàyí sọ́dọ̀ ẹ̀. Torí tó bá jẹ́ pé ti pé ara èèyàn le, ara ẹ̀ le kokoko náà, ọ̀pọ̀lọpọ̀ náà bá ní èlù náà bàá bóyá ilé ọmọ pòrọ́fẹ́ẹ̀ lágbàgbà bẹ́ẹ̀ ni pé wọ́n ti ẹ̀ dẹ́rù bá èmi gan. Olóòfẹ́ ẹ̀dábẹ̀ ẹni pé mi nìkan iná òlókù máa wà dájọ́ ní o. Ìbọn mo pẹ́ẹ̀kẹ̀ ní ọgbọ́n lórí ẹ̀kùnkùn. Mo mọ̀ pé nígbà tó bá yá Ọlọ́run náà, àjẹjẹ́ apẹ ìlú náà, adẹ́gbò gbogbo wa. Gbogbo àná la mọ̀ pé ikú wà. Ní ti Àjàyí, èbújẹ́ ìná ń ṣe láyé, ó gbìyànjú o. And particularly around this time, when our church is being developed, he has been very, very loving. He is not the man that started the foundation of the church, but at the level he picked up, having something to do in the church, I think he was marvelous. And he did it to the surprise of every one of us, who will control Shelly. Or no, I take you away, Osha, Coco. But while you are Coco, that is so far. Emma Berry, Osi Kotosho Shuo, Osi Kotosho Shuara. Tó bá jẹ́ pé ojú pààyàn ni bẹ́ẹ̀ ni wọ́n ń ṣèpàtà èmi àti bàbá ayé àṣepàpọ̀ mọ́ nílé jẹ́ yìí torí àjọ gbàgbọ́ ṣe kékeré dìde yìí ìgbà táwọn fẹ́ràn mọ́ ni màá lọ ṣẹ́bí lé gẹ́gẹ́ lọ́dọ̀ nínú wọn ṣẹlẹ̀ kò dẹ̀ sí nǹkan tó ṣe wá kò sí nǹkan tó ṣe wá nǹkan ò ní ṣe yín lágbára Ọlọ́run nǹkan ò ní ṣe yín lágbára Ọlọ́run odù tó dá òṣù òní ìjẹ́kí burú oníkan kò ní bá yín o ẹ má dá wa dá o ẹ má sá fún wa kò sí nǹkan tó ṣòṣù kò sí nǹkan tó ṣe òṣù o Ọlọ́run Olódùmarè á fi ààbò rẹ̀ á fi gbòòrò Ọlọ́run Olódùmarè ní gbogbo omi tí ẹ̀jẹ̀ ti ń ṣiṣẹ́ Ọlọ́run tó ń gbé orí ẹ̀dá sókè màá rí màá rán ilé tí ẹ lọ ka Psalm 68:19 ó lé mi ní Ọlọ́run ọba tó ń bá gbé ẹrù yín lójoojúmọ́ Ọlọ́run á máa bá gbé ẹrù yín ayé ò ní dẹ́rù bà yín láti ìṣòro ẹ̀kọ́ orúkọ ẹgbẹ́ bàbá sí bàbá yín. Àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀ hallelujah ohun tá a sì kọ́ ni pé ibikíbi tí a bá fi àtẹ̀sẹ̀ wa tẹ̀ owó ṣe kéde. Ẹnìkan láti àdúgbò. Worthy is the Lamb. Mo tún sọ wípé ènìyàn mẹ́rin péré láwọn fààyè gbà. Ṣùgbọ́n àwọn akọrin ló wá bá mi wọ́n ní kí n dákun àwọn fẹ́ sọ̀rọ̀ nípa bàbá. Yorùbá sì ní ẹni tí ó ṣòro ṣẹ̀jù lọ́mọdé. Hallelujah. Àwọn náà ní ọ̀la ìjọ. Mo fẹ́ kí n wá láàrin àwọn akọrin. Ìṣẹ́jú kan lẹ́ni o. Praise the Lord. Little thing David kan fẹ́ sọ nípa bàbá. Pẹ̀lú time tí àjọ wà lóṣù yìí and màá dẹ̀ ka àwọn few things tí bàbá ti ṣe tá a lè really appreciate. Mo fẹ́ kẹ́ wo àwa ẹgbẹ́ akọrin tá a wà bíbá yìí aṣọ tá a wọ̀ yìí bàbá bought it for us. I think that was about 7 years ago bàbá ra aṣọ yìí fún wa. And secondly, Bossy Church bàbá bought it for us as well. Ìlú táwọn brigade ìlú yìí bàbá ló rà fún wa again. Speaker àti slave download church bàbá ló rà fún wa. Nídìí tí mo fi sọ àwọn kìíní ni pé bàbá appreciate àwọn choir a lot. Bàbá máa ń like pé kí everybody kọrin kí everybody jó. Bàbá like everybody and another thing ni pé téèyàn bá lọ kí bàbá ńlé àti màmá ó kéré jù wàá gba 2000 1000 kó tó lọ lé. And kò dẹ̀ sí ni bàbá àti màmá kò tó lọ One fi ọ̀rọ̀ Ọlọ́run, one fi gbọ́ everybody, every time. This is the little I knew about Baba. Hallelujah. Eke hallelujah o. Ipa wo làwa náà kó nínú àwọn ọmọ kéékèèké tó yíwa ká. Nítorí náà, òun láò ṣe kọrin tó wà nínú ìwé ìléwọ́ yìí, this leaflet, you will be remembered. in your presence to remind ourselves that we are but a stranger in this planet. Father, we pray thee to circumcise our hearts in the name of Jesus. Father, we thank you. For we pray in Jesus' name. Please be seated. Ejeka Joko. Afi akoko yi gbe Ọlọ́run ga fún orí ọ̀fẹ́. Mo kí màmá wa. Ìyá àgbà. Juliana Ọláyínká. Aya Adéwuyì Àjàyí. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti wà. Gbogbo àwọn ọmọ tí bàbá kó lé yín lọ́wọ́ ẹ ò ní fojú sunkún ọ̀kankan nínú wọn. Lábẹ́ àkóso bó ti wù kó rí mo wí mo tuntun wí ẹ kò ní fojú sunkún ọ̀kankan nínú wọn. Ayọ̀ Ọlọ́run yóò jẹ́ ti yín. Ẹ̀yin ọmọ bàbá ẹ kú àṣeyìndè. Mo kí gbogbo ẹbí Àjàyí lápapọ̀ ẹ kú àṣeyìndè. Lórúkọ ìjọ Ọlọ́run à ń kí kábíyèsí ọba Olóṣù ti ìlú Ọ̀ṣun pé wọ́n kú àmúmọ́ra. Ìsálọ́tún ti ìlú Ọ̀ṣun bàbá ẹ kú sùúrù. Ẹgbọ́n mi ohun tí Ọlọ́run sọ ni pé 100 ọdún pé ọmọdé sì ni wá ẹ má dẹ̀ kẹ́rù báyìí. Nítòótọ́ àwọn tẹ́ ẹjọ́ sì wé ti lọ ṣùgbọ́n a nílò ẹ̀yin àgbààgbà báyìí láwùjọ wa ẹ mọ̀ wípé ohun gbogbo ní àkókò wà fún ó ní ìgbà kíkónimọ́ra àti ìgbà sísátì àkókò tẹ́ ẹjọ́ sọ̀rẹ́ ọlọ́ọ̀kẹ̀ṣe Yorùbá ní bíná bá kú àfi rúbojú àwọn ọmọ yín tí bàbá fi sílẹ̀ fún yín. Wow, they put my yellow. Every God in His mercy will grant you sound health and long life in Jesus' name. Láyìí bá òkú lọ sí olóró without wasting our time. Who are your companion? Who are your companion? Àwọn wo ni ojúgbà rẹ, àwọn wo ni ojúgbà rẹ nínú ìwé tí a mú lọ́wọ́ akọ orin kan níbẹ̀ èyí tó wípé tààrà wọ̀nyí bí ìràwọ̀ níwájú ìtẹ́ Ọlọ́run ó ní gbogbo wọn dé adé wúrà. Ẹgbẹ́ ògo wo lèyí ṣùgbọ́n nígbà tó dé ẹsẹ̀ kan níbẹ̀ wọ́n wí pé wọn kò kẹ́gbẹ́ ẹlẹ́ṣẹ̀ ó ní wọn kò ṣe kí ni o wọn kò kẹ́gbẹ́ ẹlẹ́ṣẹ̀. Nínú ayé yìí nígbà tí Ọlọ́run ṣẹ̀dá ènìyàn Bíbélì wípé ẹranko gbogbo ló ní alábàárìn ṣùgbọ́n ènìyàn ni kò ní. Lẹ́yìn èyí Ọlọ́run sì ṣe ìrànlọ́wọ́ bíi tiẹ̀ bíi ti Ádámù ó sì fún un. Ṣùgbọ́n nígbà tí ènìyàn ń pọ̀ ènìyàn ò dúró lórí eléyìí mọ́ ènìyàn dẹni tó ní ọ̀rẹ́ ènìyàn di ẹni tó ń fẹ́ láti ní alájọrìn ènìyàn ń fẹ́ ní alájọsọ̀rọ̀pọ̀ ènìyàn fẹ́ ní alájọṣẹ́pọ̀ nígbà mìíràn bẹ́ẹ̀nìyàn bá wọ̀lú gẹ́gẹ́ bí àlejò á wò pé báwo nílùú ìtìrí ta ni mo lè fojú jọ àwọn ènìyàn wo ni mo lè bá rìn. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ní àkókò tí a wà yìí onírúurú ọ̀rẹ́ onírúurú àwọn alábàárìn òun ló ti kúnnú ayé eléyìí ní òkè ká kíyèsí ohun tí Dáfídì sọ nínú Sáàmù orí ìkíní ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀ àti tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn ṣùgbọ́n nínú rẹ̀ wà ní òfin Olúwa àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru ẹ gbọ́ mi nínú ohun mẹ́ta tí ènìyàn kò lè ṣàìmọ́ ṣe lábẹ́ oòrùn ènìyàn kò lè ṣàìmọ́ gba ìmọ̀ràn ènìyàn kò lè ṣàìmọ́ rìn bẹ́ẹ̀nìyàn bá lọ sódò Yorùbá wọ́n ní obìnrin torí ọ̀rọ̀ lódò ìyá àjòsí só pọnmi lódò kìí ṣe torí omi tó fẹ́ pọn torí ọ̀rọ̀ táwọn jọ fẹ́ sọ lójú ọ̀nà ni tí wọ́n bá ti dójú ọ̀nà wàá gbọ́ èyí pékélépekèlè pékélépe arúgbó jẹ gbèsè ta ní ọ̀sán àbó òrí nǹkan ará alẹ́ ẹ̀ lánàá tó o bá rí tó sọ tó o bá rí bó ṣe hí ọkọ rẹ̀ kìí ṣe torí omi ló jẹ́ kó pè lọ́wọ́ torí àbùsùn tó fẹ́ ṣe ni. bẹ́ẹ̀ náà la ní àwọn ènìyàn tó jẹ́ wípé lónìí tẹ́ ẹ bá bá wọn rìn ẹ ó gbàdúrà wípé kẹ́ ẹ tó máa ní wọn lẹ́gbẹ̀ẹ́ àwọn tó sì ń bẹ tẹ́ ẹ bá bá wọn rìn ẹ ó ní Olúwa irú ta ni mo jí rí a lọ padà a lọ tú oorun sùn nítorí pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe alábàárìn gidi gbọ́ mi irú àwọn wo ni ò ń bá rìn lábẹ́ oòrùn àlejò ni wá àti àtìkó a ó sì rántí wa ohun gbogbo tí a gbé abẹ́ oòrùn ṣe gẹ́gẹ́ bí orin tí a kọ tán láìpẹ́ ìlédè òyìnbó bàbá ti lọ a sọ nípa wọn àwọn nǹkan tí a mọ̀ nípa wọn gẹ́gẹ́ bí ẹnìkan nígbà tí mo dé bàbá mo kíyèsí nínú ayé wọn wípé wọ́n jẹ́ ẹnìkan tó jọ̀wọ́ ara wọn fún Kristi kèésì tí wọ́n kàn lọ sí chọ́ọ̀chì nìkan bàbá jẹ́ kìrìsìtẹ́nì torí pé ọ̀tọ̀ ni kéèyàn lọ sí èèyàn máa lọ ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀ ni kéèyàn mọ Jésù bàbá kì í ṣe ẹnìkan tó jẹ́ kó kàn lọ ṣọ́ọ̀ṣì lásán bí kò ṣe pé ẹni tí ó mọ nǹkan tó gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run mo kíyèsí pé bàbá bó ti wù kí ààyè látó bàbá ní àlùfáà ètò tá à ń ṣe lọ́wọ́ ní church bá jẹ́ pàdé àdúrà ni bàbá ní ẹjọ́ aago mélòó ló bẹ̀rẹ̀ bàbá ṣáájú gbogbo èèyàn níbẹ̀ tó bá sì ti ń bọ̀ bàbá ò ní dá wá ahọ́n sẹ́ni orí ojú ọ̀nà ó ti yá o ẹ̀ka lè ló yá o mo kíyèsí eléyìí lára bàbá wọ́n ti sọ díẹ̀ nípa wọn àwọn ọ̀dọ́ wọn sọ mọ̀mọ́ tí wọ́n sọ̀rọ̀ láìpẹ́ yìí nípa bàbá wípé bàbá jẹ́ ẹni tó máa ń bá àyàn sọ̀rọ̀ pé àwọn ọmọ rẹ tọ́jú wọn gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì irú onímọ̀ràn wo làwa jẹ́ irú àwọn wo ló ń gbà wá nímọ̀ràn tá a bá fetí balẹ̀ ní àkókò yìí àwọn ìròyìn tí à ń gbọ́ kìí ṣe ìròyìn tó dùn mọ́ni nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń tà lórí ẹ̀rọ ayélujára kìí ṣe èyí tó múnú ẹni dùn ṣùgbọ́n èmi àti wọ́n níbi tí a wà a lè mú ìyàtọ̀ wá bí gbogbo ènìyàn bá ń sọ pé kò sí ẹni tó ṣe é sinmi lé kò sí ẹni tó ṣe é gbẹ́kẹ̀lé kò yẹ kí èmi àti wọ́n kò yẹ ká rí bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ń wá àwọn tó lè sinmi lé àwọn tó lè bá rìn àwọn tó lè bínú tán Bíbélì wípé àṣírí Olúwa ó pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀ yóò sì mú ọmọ májẹ̀mú rẹ̀. Kí lèyí tó lè ṣeé ṣe nínú ayé mi àti wọ? Ohun kan tó gbọ́dọ̀ ṣe ni pé kọ́kọ́ bá ẹlẹ́dàá rẹ̀ làjà. For you to have a good companion, for you to make a good companion to your friend, to the people around, to your wife, to your husband, to your children, you must first accept Christ as your Lord and your Savior. You must first reconcile with your neighbor. The Bible says, for all have sinned and fall short of the glory of God. And there is nothing you can do, no achievement here on earth you can make without having reconciliation with God and walk with Him. Because you are just a passerby. We are all pilgrims. One day we will alight from this bus. We will alight when we get to our own destination. But when the time comes, where will you end your journey? Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n bá dé inú ọkọ̀, ẹlòmíràn ọ̀rẹ́ inú ọkọ̀ á múmú láyà rẹ̀. Inú ọkọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ á ti wọnú májẹ̀mú òdì. Ẹlòmíràn ebi á máa pa nínú ọkọ̀ á ní àwé. Dákun fún mi ní bisikì ọwọ́ rẹ̀, kò sí mọ̀ pé bisikì tó mú lọ́wọ́ ewu ni. Á jẹ bisikì á dọ̀gànjọ́. Amọ̀rírì kúrì. Ohun kan tilẹ̀ dàbí ẹni pé ó ti lu ìgboro pa àti àwùjọ wa ní àkókò yìí. Eléyìí sì jẹ́ ìkìlọ̀ fún àwa tí a jẹ́ ọmọdé àti ọ̀dọ́, kódà àwa tí a jẹ́ àgbàlagbà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin ilé, ẹ yá mi létí yín o, ẹ ò ní ṣì jẹ́ o. Tẹ́ ẹ bá rí àwọn guys àti àwọn ladies àkókò yìí, tí wọ́n bá gbé ẹlẹ́rìndòdò lọ́wọ́, mi ò ní dárúkọ kankan. Tí wọ́n bá gbé ẹlẹ́rìndòdò lọ́wọ́, ẹ má ṣe bí ẹlẹ́rìndòdò wọn gbé lọ́wọ́ o. Tọ́ bá jàgbà lọ́wọ́ rẹ̀ tó fi jìyà kọ́. Tọ́ bá gbé sẹ́nu bóyá igbó lọ fẹ́ mu. Tàbí kó mu àwọn oògùn olóró. Ó ṣeéṣe kó jẹ́ pé ohun tó máa tibẹ̀ kó kábà àwọn elétò lámọ̀ lè ka. Kò gbọ́dọ̀ lè kú ara ilé ìjà lọ. Àwa tí a jí ọ̀dọ́, ẹ jẹ́ ká sọ àwọn ọ̀rẹ́ táwọn bá rìn. Bàbá ń sọ bẹ́ẹ̀ gan. Wọ́n ní láti kékeré ní àwọn tí jọ ń dìde lẹ́bọ̀. Àwọn sì mọ̀ wọ́n dáadáa. Àwọn ní nígbà táwọn fọ́ bàbá kú àwọn rárá o. Ṣé ó ásídẹ̀ǹtì ni? Torí pé ásídẹ̀ǹtì ni kì í sọ fún yẹn kó ò ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí lórúkọ Jésù, ẹ ò ní farapa. Ọkọ̀ yìí ò ní forí sọ́gi. Ó yà wọ́n lẹ́nu nítorí pé bàbá kì í ṣẹni tí máa lọ kú sílé ọtí. Wọ́n ní ẹ sílẹ̀ ẹ ló kú ni ẹ ó ti ń parẹ̀ tẹ́lẹ̀ náà bí ṣe ṣe rè. Dábàá ni bóyá ńlá fún bàbá kú kò lè wọ́n kú bóyá kó gbogbo obìnrin olóbìnrin ní fífa ni. Eléyìí kì í ṣe ẹ̀rí tó ní bàbá. Wọ́n ní ẹ kí ló ṣe é kì í ṣàìsàn mo sọ ìlú ẹ̀dá tó jẹ́. Ṣùgbọ́n tó lọ́jọ́ bá ti dé. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ẹgbẹ́ tọ̀pọ̀lọpọ̀ kó ẹgbẹ́ yàlìyàlì, ẹgbẹ́ mutímutí, ẹgbẹ́ jíwójíwó, ìwọ ọ̀dọ́ tó jẹ́ pé ẹgbẹ́ wọ́kéwọ́ké oníṣẹ́ tiẹ̀. Bí wàá ṣe ní password, pin number, NIN wá kiri jẹ́ kó yí ọ, o ò lè bá dènà. Yorùbá sì wí pé ẹni tí yóò bá ní ìtàn irú wọn, àwọn ni wọn kì í tán. Ṣùgbọ́n ẹni tí ó bá sọ wípé dandanlá ayé ń kájú ló bá fẹ́ ṣe, ọ̀gán ni wọ́n lọ. Ẹ jẹ́ ká kó ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Bàbá wa yìí wọ́n fi yàn lọ́lẹ̀ nípa ìgbé ayé wọn. Àwọn ọ̀rẹ́ táwa náà kó sí ọ̀rẹ́ tí yóò mẹ́nu wa gùn ni, àbí ọ̀rẹ́ tí yóò di ẹ̀gbọ́n wa kúrú, àbí ọ̀rẹ́ tí yóò mú ká wà láyé bí aláìsí. Our father lived his own life, and every one of us will feel the impact. And even yet, our more generation will still be feeling his impact. Not your companion. God, take you on alone. Make the word of God your companion. Then you will have a substance. Let us pray. And so, Lord, we bless you for your words spoken to us, enduring us to understand that we are only here for a while. We thank you for your servant who has spoken the word to us, that we will be able to stand firm unto the end. So, Lord, we return thanks and praises unto you. Receive them from us in Jesus' name. As we have heard your word this evening, we also ask for the grace to be the doers of your word, that everyone around us will see the example of the word in our lives and will be able to expand your kingdom to the unknown and to the sinners. Thank you, Father, because you have done it. Blessed be your holy name, Lord. In Jesus' name we pray. Amen. Worthy is the Lamb of God. Hallelujah, hallelujah. Hallelujah. Oku baba ki isi oku oko ebe go nitori na ma pe baba wa omo baba ti won je ri lekan oku benga e mo bo ni waju e ma se wo me ni ka de lori o se bi o. That's up to you. Emma, just go real now. Emma, busy now. Let's go. Join us too.